wá ń bí ọ̀rẹ́ mi ìwọ gan lọ̀rọ̀ mi bá wí mọ́ tí ì gbé lọ. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn Yorùbá bọ̀ wọ́n ní ìwà lẹ̀gbọ́n bẹ́ẹ̀ ọgbọ́n báyìí làbúrò tí ọlọ́gbọ́n bá gbọ́n tó bá di ọgbọ́n sínú ọgbọ́n tí ò bá níwà àfi kí ọgbọ́n ẹni náà kó má dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń fẹ́ lọ ni. kò sóhun tá a lè ṣe nílé ayé tíwà ẹni ò ní farahàn torí wípé èéfín báyìí níwà tá a bá faṣọ bò ó kò sí bẹ́ẹ̀ fí ò sí ní farahàn. ìwà ẹni nìwà ẹni torí ìwà làwúre kò wá síbi tíwà ẹni ò lè gbé ni dé. ìwà tá a bá wù nílé ayé yóò sọ bí torí ń gbé ní rè. gbẹ́nàgbẹ́nà tí wàá gbé tiẹ̀ tán ó wá kú gbẹnugbẹnu. ohun tá a bá wá fẹnu wa sọ òní ó sọ bí ìwà wa ó ṣe rí torí wípé ìwà lẹ̀gbọ́n ọgbọ́n báyìí làbúrò. ẹ rántí wípé kò sóhun tá a lè ṣe nílé ayé tó jẹ́ wípé ìwà wa ò ní farahàn. ìwà wo ló ń wù ìwà wo gan ní bẹ lọ́wọ́ rẹ ìwà wo gan ní bẹ lọ́wọ́ rẹ tí òjò ráyè sí ohun tó o fẹ́ ṣe tí òjò ráyè sí ohun ògbélé ayé wá ṣe rántí sí i lónìí torí wípé ìwà lẹ̀gbọ́n ọgbọ́n báyìí làbúrò tó o bá lóògbọ́n kọjá orí tó o lóògbọ́n kọjá Elédùmarè. ẹ mọ̀ pé ọlọ́gbọ́n kan ò lè gbọ́n tán kó lóun wá fẹ́ ta kókó omi sétí aṣọ. bẹ́ẹ̀ ni òmọ̀ràn kan ò lè mọ yẹyẹ ẹ̀pẹ̀ tí ń bẹ nílẹ̀ ọ̀nà tí ìwà fi ju ọgbọ́n lọ ó pọ̀ díẹ̀ n tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ. rántí wípé ìwà lẹ̀gbọ́n ọgbọ́n báyìí làbúrò orúkọ tèmi lọ́mọ alágbàwí èmi lẹ́yinjú Elédùmarè.